gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti lórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ọlọ́run gbọ́ mo ṣe rí ni ọkọ̀ tó ń yà fún yín ṣé torí pé ẹ pọ̀ náà ṣe ya irú ọkọ̀ yìí fún yín. kódà eléyìí gan lè gbà wá. Ó dà. ṣùgbọ́n a lò bẹ́ẹ̀. ẹ ń lò bẹ́ẹ̀. a lò bẹ́ẹ̀ ẹ ṣeun. bẹ́ẹ̀. a lò bẹ́ẹ̀ olóòtú. a lò bẹ́ẹ̀. Ó dáa o. Ó bọ́kọ̀dé látọ̀dọ̀ Remimatics wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan wọ́n á gbé ọkọ̀ bọ̀gìnì fún yín. Wọ́n ṣeun. Àwọn Tifa Travels and Tours àwọn wọ́n báyàn ṣètò àti ìrìnnà lọ sí ibikíbi lágbàáyé wọ́n dẹ̀ ti ń báyàn ra ìwé ìrìnnà wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ibikíbi tẹ́ bá lọ lágbàáyé wọ́n á sanwó ìrìnnà yín. Ìyẹn dáa. àti ẹ̀ lọ wọ àwọn ọmọ yín lókè òkun. Ó dáa. Ẹ tún lè máa ní kán sanwó ìrìnnà èèyàn mẹ́ta. Olóòtú èèyàn dáadáa ni yín o ẹ ṣé mo dúpẹ́ èèyàn dáadáa ni ẹ ṣeun. Wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wọ́n á sanwó ìrìnnà yín. Ìyẹn náà dáa. Ó dáa màá ní kán sanwó èèyàn ẹ̀yin mẹ́fà. Ó ti dáa. Ó yá ẹnì ṣó ń lọ. Ó dáa. Àwọn tí wọ́n ń ṣe agbátẹrù abala tá a wà ní iléeṣẹ́ Prone tẹ́ bá fẹ́ kó ránṣẹ́ láti ibikíbi lágbàáyé wá sílé àwọn ayára bí àṣà ni wọ́n dáa. Tẹ́ bá wà ní. Màá nílò wọn. Ẹ máa nílò wọn. Bẹ́ẹ̀ni. Nítorí tí tó bá sọ ìrìnnà yín lọ sí ẹ lè rí owó máa fi ránṣẹ́ sílé. Káró kó wálé ló. Sí wa. Bẹ́ẹ̀ni. Ó dáa. Ẹ ṣé o tẹ́ bá wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá ṣúlẹ̀ ètò lẹ́yìn ètò àfúnyín lówó lọ́nà nílọ́po méjì. Tẹ́ bá ṣètò kẹ́ wà lẹ́gbẹ̀rún mẹ́wàá kẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ mi ò parọ́. Díẹ̀ náà tó ní nǹkan. nǹkan yìí ni ẹ̀yin lẹ fi sọ wọ́n ní kí wọ́n jẹ òyìnbó. sàárà olójó wọnú ṣé ponú ni omú wà bí yọ ẹ ṣeun. Wọ́n lójúdù wà ní. Wọ́n ń ṣeré ni o. Àwọn ń ṣàròlé Oòduà. Oòduà ìlú wo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ìlú lójúdù wà ní. mi ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá tààrà náà ló jẹ́ mọ́ bẹ́ẹ̀. Kí ló kọ yín. Orúkọ mi ni arábìnrin Mariam Yusuf Odùmọ̀ṣù. Ṣe rí ṣé wọ́n wò wọ́n inú mi dùn sí gbogbo yín pátápátá nítorí ẹ̀yin ni ẹ jẹ́ kí èdè àṣà Yorùbá ẹ̀yin lẹ jẹ́ kó parun ṣe mọ̀ ẹ̀yin ni ẹ ń tàn ẹ̀yin ni ẹ jẹ́ kó wúyàn láti máa sọ láti máa gbọ́ inú mi dùn sí yín pé ẹ mú níṣẹ́ ẹ mọ̀ pé téèyàn bá mú bí iṣẹ́ ìyẹn ni pé ó lè ṣe nǹkan míì ṣùgbọ́n tó mú níṣẹ́ ìyẹn ni pé nǹkan kan tó lè ṣe nìyẹn inú mi dùn pé ẹ wálé ni ṣùgbọ́n nǹkan tẹ́ kọ sáṣọ yìí sí Gẹ̀ẹ́sì lẹ fi kọ kí ló dé. Torí pé orúkọ yìí ti wà tipẹ́ kó tó di wípé àfi ti oní à ń ṣe àṣà ṣe èdè tó di pé a fi bọ́ orúkọ yìí jẹ́ orúkọ ilé iṣẹ́ mi oríṣiríṣi nǹkan là ń ṣe oníṣòwò ni mí oníṣẹ́ ọwọ́ ni mí ṣùgbọ́n orúkọ yìí la lò láti ìpìlẹ̀ ṣùgbọ́n kó má bàa parun ilé ìgbàgbọ́ òun ló ń jẹ́ ṣùgbọ́n agboolé méjì là ń ṣojú lónìí o Adùn Èdè àti agboolé ìgbàgbọ́. Àwọn ni olóòtú mi. Adùn Èdè. Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú o ṣe lè súnmọ́ bí ẹ wà. olóòtú ẹ súnmọ́ bí.
àwọn ṣé kán kọjú báyìí àbí kán wá sẹ́gbẹ̀ẹ́ mi ẹ wá sẹ́gbẹ̀ẹ́ mi ẹ wá sẹ́gbẹ̀ẹ́ mi àwọn ní kó má dà ìpò ẹ jókòó sẹ́yìn jẹ́ àwọn ní Adùn Èdè ọmọ ìyá ológì ní orí TikTok àbí tí wọ́n ń gbé èdè àṣà Yorùbá lárugẹ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún nítorí tẹ́ ẹ bá ṣe à ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù à ń sọ nù ó ń lọ nìyẹn kò sí nǹkan tá a lè ṣe sí ó ń lọ nìyẹn inú mi dùn pé ẹ wá lẹ́nìí ṣùgbọ́n ẹ lọ pààrọ̀ kínní ẹ lọ sọ ní ẹ máa ṣàtúnṣe torí ìyẹn a máa yọ. ẹ mọ́ ti ìyọ́ lónìí tá a bá padà wá bí ń jọ́ mi kẹ́ wá sọ pé a jẹ yín lówó tá a bá ṣàtúnṣe ẹ sọ pé a jẹ yín lówó ẹ kọ́lẹ̀. kákọ́lẹ̀ kí ẹ sọ̀rọ̀ kákọ́lẹ̀ báyìí. àjẹ́lẹ̀ gbèsè. àjẹ́lẹ̀ gbèsè. bí ẹ jẹ́ kẹ́gbẹ́fà ó tó ná. bẹ́ẹ̀ ni ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ ẹ ṣé gan ni ẹ ṣé fún nǹkan tẹ́ ń ṣe fún èdè àti àṣà Yorùbá. Mo sọ fún yín mo sọ ká tó bẹ̀rẹ̀ pé ọjọ́ kan gbogbo agboolé èmi sábà lọ sí TikTok gbogbo ẹ̀ ṣùgbọ́n ìgbà tí bá kàn ti wo báyìí mo ti wá sí ètò yín rí ṣùgbọ́n mi ò wọlé mo ti wá máa orí yín lábala rí wí sí. ẹ rí mi máa kú pé inú mi á kò máa dá dùn ni pé Ọlọ́run máa ṣe o pé a rí ẹ̀yin báyìí tí ẹ mú níṣẹ́ tẹ́ ń ṣe inú mi mo wá ní ọjọ́ kan ẹ pèsè ọjọ́ yẹn ẹ ṣètò ẹ̀ tá a máa wà níbì kan tí gbogbo wa máa tó jẹ́ ọjọ́ Yorùbá tá a máa jókòó tá a máa rẹ́rìn-ín tá a máa jẹun tá a máa mu ẹlẹ́rìn dòdò. dáadáa. torí tá a bá ṣe bẹ́ẹ̀ ó máa jẹ́ ìwúrí fún àwọn yòókù láti tún wá darapọ̀ mọ́ ibi tó ti ń ṣeré dọ́wẹ́kẹ̀ nípa èdè àti àṣà Yorùbá. Inú mi á dùn gan tẹ́ bá lè gbé ọjọ́ yẹn kalẹ̀ èmi màá nípa ń bẹ̀ màá dẹ̀ rí i pé àti jẹ àti mu àti gbogbo ẹ̀ màá jẹ́ ká ṣe gbogbo ẹ̀ lágbára Ọlọ́run kọ́lọ́run má kọ̀ lérí kọ́lọ́run dẹ̀ fún wa ṣe ẹ ṣé gan ni ẹjọ́ wà ní o. ẹjọ́ mo lè sẹ́ wọn. Nítorí wọ́n bá ṣe ní ó yẹ ká mọ̀ bí àjọ wá àbá àjọ wá mo lè sẹ́ wọn lẹ́ẹ̀mẹ́ta kí ilẹ̀ tó mọ́. láì ṣe Pétérù. mo di Pétérù lónìí nù. ẹ̀yin èèyàn mi tí ẹ̀ pé mo ṣe máa ń sọ pé ifá tó bá gbéni là gúnyán fún òòṣà tó bá gbéni là pàbí bọ iléeṣẹ́ Prone àwọn ni wọ́n ń gbè sí wa lẹ́yìn àwọn ni èjìká tí ò jẹ́ kí aṣọ ó rébọ́ fún wa láti lè máa ṣe ètò yìí kí ẹ̀yin náà lè máa gbádùn ẹ̀ kí lẹ́yìn náà nílò láti ṣe kẹ́ gbà wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ máa lò wọ́n láti fi owó ránṣẹ́ sílé láti ibikíbi lágbàáyé kí lẹ wá máa ṣe kẹ́ gba Prone sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ dẹ̀ lo Masọ̀yìnbó gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé ló bá tán kẹ́ bẹ̀rẹ̀ sí lò wọ́n ẹ fẹ́ fowó ránṣẹ́ sílé o ẹ lò wọ́n àǹfààní tó sodo síbẹ̀ dẹ̀ pọ̀ gan bíi pé kẹ́ lò débì kan kó sọ owó ìrìnnà yín kó fún yín níwèé pélébé láti lè ra nǹkan ní àwọn ilé ìtajà ńláńlá lágbàáyé ṣé ti rí i pé ó dùn gan ni tó tún jù bẹ́ẹ̀ lọ ni o ó yá ẹ bẹ̀rẹ̀ sí gba Prone sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín báyìí kẹ́ bẹ̀rẹ̀ sí lò wọ́n ó yá ẹ ṣé. ó dà á fún ọ nínú ìrìn àkọ́kọ́ kí ló dé. mo kàn ń wò pé òǹkà yìí kí ni ó yẹ kó rọrùn. ẹgbẹ̀je-lé-ní ọ̀kànléní-àádọ́rin ìbéèrè kọkànléní-àádọ́rin ó lé lẹ́gbẹ̀je ìgbà méje bẹ́ẹ̀ni ó yá abẹ́ ìfẹ́ bẹ́ẹ̀ ó yá ẹ sọ bẹ́ẹ̀. ìbéèrè mi
ó wá sọ wípé pa òwe méje tó ní oko nínú. Oko. Ṣebí olówe nìyí, ṣebí olówe nìyí, ìbéèrè tó rọ̀ bíi ló yẹ kẹ́ máa kẹ́kọ̀ọ́ máa sọ, ó yá mò ń gbọ́. Ìyẹn mọ̀ nǹkan tán. Ìyẹn mi nǹkan tán. Oko kì í jẹ́ ti bàbá tọmọ kọ́ wọn lálà. Aláyé ìlú wà mí, àwímáyé. Oko. Àga yìí náà ni. Àga yìí ti bẹ̀rẹ̀ iṣẹ́. Boko ò bá jìnnà ilá ìkó. Ó di méjì. Ẹ sọ di 5. Ẹ mú wálẹ̀. Lẹ́yìn. Mo ti sọ boko bá jìnnà ilá ìkó àbí. Béèyàn bá mọ́kọ sẹ́bà ọ̀nà kì í ṣe mẹ́lẹ́, torí tó bá ṣe mẹ́lẹ́ tajà tẹran ni ó mọ̀ bu. Tajà tẹran ní bu ni. A kì í mọ́kọ sọ́nà ká ṣe mẹ́lẹ́, torí tá a bá ṣe mẹ́lẹ́ tajà tẹran ní bu ni. Pé lẹ́bàá ọ̀nà yìí ló tún ń ṣe bá. Bẹ́ẹ̀ni, torí ojú gbogbo èèyàn ní ló tó. Ta ló wá gbin Gígí níbẹ̀. ẹ̀rọ oko wọn ń dì. Oko. Pampare. Ẹ ní sùúrù lóòtọ́. Ṣé wọ́n lè ràn mí lọ́wọ́? Níbo? Kí bá jọ wá ni. Ṣé ẹ jọ wá báyìí ni? Ẹ ti jọ wá? Ó yá. Àbí kẹ́yìn tí kọ́kọ́ tì mí, ṣẹ́yìn lè kọ́kọ́ fún mi ní ìtàjí, kẹ́ ẹ tì mí síwájú, máa parí ẹ̀. Irú ẹ mọ́ wà sí apá bí. Ẹ jókòó níbi tẹ́ wà náà. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ máa parí. Boko bá dùn ro ni àgbẹ̀dẹ ò ní pọkọ́tà. Ó di 4. Ẹni sùúrù torí ẹ̀yin ẹgbòwe gan. Ṣé pọkọ́tà ni àbí rọkọ́tà? Nǹkan kan náà ni méjèèjì. Ó dáa. Wọ́n máa ń pa ọkọ́. Wọ́n máa ń pọkọ́tà ni. Wọ́n ń pa àdá náà. Èdè àgbẹ̀dẹ ni pé wọ́n ń pọkọ́tà. Wọ́n máa ń pọkọ́ ni. Ṣùgbọ́n tó máa fẹ́ lò lédè gbogbogbò. Rọkọ́. Ó dáa. Ó ti di 4 báwọn. Ó yá. Ẹ má ti parẹ́ àìní sùúrù. Ṣé wọ́n lè ràn mí lọ́wọ́? Níbo? Ó yá. Oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ lálẹ́. Wọ́n ti nǹkan tó kọ́ sọ. Lọ́kọ́ ṣá lójúgun. Kí ló wí? Eégún alágbọ̀n tó fọ̀nà oko ṣègbàlẹ̀, kẹ́ni tó ní iṣu lébè mọ́ ṣàfihàn. Ẹ ṣé olùkọ́ àgbà. Èèyàn dáadáa nìyí. Mi ti sọ̀rọ̀ yín ká tó débi ìmúlẹ̀ èèyàn dáadáa lolùkọ́. Mi ti, ó ti di mi ti sọ̀rọ̀ yín. Mi ti sọ̀rọ̀ yín. Níbo la ti wá ná? Bàbá mi, ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n, ṣùgbọ́n Ìbàdàn ni wọ́n bí wa sí. Ìbàdàn lẹ dàgbà sí. Àti ẹ̀gbẹ́ Ìjẹ̀bú Òde rárá. Ìbàdàn lẹ ti ṣe kékeré. Bẹ́ẹ̀ni. Ẹ máa lẹ́nu gan-an. Mi ò lẹ́nu. Ẹ lẹ́nu. Mi ò lẹ́nu. Ẹ máa ń sọ̀rọ̀ gan. Mi ì sọ tààrà. Ọ̀rọ̀ ò dá ṣáká lẹ́nu yín. Kò tiẹ̀ dá. Olóòtú ẹja tẹ̀síwájú. Ìbéèrè. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ tẹnu yín tán. Ìbéèrè 1,400. Bẹ́ẹ̀ni, ẹ ṣé olóòtú. Wọ́n ní ká sọ ọ̀rọ̀ Yorùbá 5 tó ní àmì mírere lórí. Mírere 5. Ilé ibi ṣe 3. 5. Mírere. Ó dá 5. Olófòfò. Wọ́n ní olófòfò ọ̀rẹ́ mi. Ṣé ó yẹ kéèyàn máa gbọ́rọ̀ sí ẹni tó ṣúgbà èèyàn? Mírere. Míredò. Mírere ó yá. Mírere. Mi ìbá sọ pé ṣọ́ra ṣe ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ kan. Kì í ṣọ̀rọ̀ kan. Rọra ṣe. Mírere. Rọra ṣe o. Olóòfò. Ẹ̀jẹ̀ akọrin yẹn ni. Rọra ṣe. Ẹnikẹ́ni tó bá fẹ́. Mírere.
olóòtú báyìí máa ń ṣe kọ ẹ sọ pé tí kinní kan bá jẹ́ kinní kan ni ó ṣe kinní kan. ó dà téèyàn bá jalè ó máa ń ní ọ̀rọ̀ tí wọ́n máa fi ń bí àbùdá olè. mí rere. olè. ní olófòfó. ní sùúrù. mo ń gbọ́ yín olóòtú. mí rere. Mọ mí rere. ẹni sùúrù nǹkan sọ yẹn ó ń dún ní orí. tó bá sọ olè bá mi yọ ọkọ dá padà. ibi ọkọ̀ yìí lójú mi wà. kí ló ṣẹlẹ̀ o ṣe ṣé ẹ mọ nǹkan ẹ̀yin tẹ̀yin olè ẹni olè wọ́n á sọ pé ò mọ mí rere. wọ́n ní olè mí rere. yọkọ yẹn ó yẹ kẹ́ ẹ mọ̀ ṣé gbéwìrì. gbéwìrì. àwo mí rere. tọ́ngànran agá yìí ni olóòtú. àwo tọ́ngànran. ọkọ ti lọ o. ó dùn mí ẹ fún mi láyè tó ni. ṣé mi ò ṣe dáadáa. ẹ fún mi láyè tó. ṣé mi ò ẹ sọ̀rọ̀ ṣé mi ò ṣe dáadáa. ó yẹ kẹ́ ẹ lè mọ̀. ọkọ̀ yìí gangan la fẹ́ gbé lọ. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn ká filẹ̀. ẹ bá gbọ́kọ̀ fún wa fẹ́ gbẹlẹgbẹ kan lẹ̀ ọkọ̀ ẹ̀wọ̀n yẹn tó ń tọ ọkọ̀. ó ti lọ mí rere. ó dẹ̀ dùn mí ṣá. ṣé kò dùn yín ni. ó dùn mí o jàǹtóló mi ò lè sọ bó ṣe dùn mí tó. ẹ jẹ́ ká tẹ̀síwájú. ìbéèrè okòó-lé-ní-ẹgbẹ̀fà. wọ́n ní kí ni Yorùbá ń pè ní ìlọ̀kọ̀. dòdòdò. oríkì àwọn èèyàn kan lè mímọ̀ sí. ṣé ẹ mọ ohun tó ń jẹ́ lọ̀kọ̀? ìlọ̀kọ̀ àrélù ọmọ amúdà àrélé àná lè rí bẹ́ẹ̀ ni lórí. ìlọ̀kọ̀ yìí lè mímọ̀ ṣé ẹranko ni. rárá nǹkan ni wọ́n fi ń ṣe nǹkan ni. ó jọ mọ́ omi. ó jọ mọ́ mi. ó jọ mọ́ mi. ọ̀pá nìyẹn o àtàjẹ̀ ókè yẹn. ta ló sọ. àwọn ẹ mú lọ bí tẹ́ bá tì mọ́. kí ni ìlọ̀kọ̀? àjẹ̀ ní ẹlẹ́nu pẹlẹbẹ tá a fi ń wa ọkọ̀. ṣé òun náà jọmọ yẹn ṣé kìí ṣe igi tí wọ́n máa ń. ọ̀pá nìyẹn ọ̀pá ni bí igi sóró tá a fi ń ti ọkọ̀. ẹni sùúrù olóòtú ṣì ń ṣàlàyé. wọ́n ní ká fọpa wá ká fàjẹ wá. káṣá ti dé bùté ṣùgbọ́n ìlọ̀kọ̀ ilé la ti ń lò ó. ṣé nílé ìdáná. ṣé nílé ìdáná. ká tó dáná nígbà àwọn bàbá wa àwọn ìyá wa ẹni sùúrù o a ní láti lo ìlọ̀kọ̀ ká tó pé a fẹ́ gbọ́ oúnjẹ láì lò lọ̀kọ̀. láì lò lọ̀kọ̀. ta ló mọ̀ ó wù mí kẹ́ gbà á. láì lò lọ̀kọ̀ kí ló máa ṣẹlẹ̀ ẹ fẹ́ sọ nǹkan kan. ìlọ̀kọ̀ la máa. ṣé ta fi ń pọn omi nínú. ìfami
ẹ ṣe Ifá mi ni wá ṣe ẹ̀ mọ́ ni. ẹ ṣe Kí lọkọ ń ní? ẹ ṣe àdúpẹ́. Ifá mi. Ifá mi. Ẹ pàtẹ́wọ́. Ta ló gbà? Ẹ sápẹ́. Ta ló gbà? Pẹ̀lú ìrànlọ́wọ́ yín mo gbà á. Ó yá. Ìbéèrè 450. 450. Ó wá níparí òwe yìí. Ká dá apá. Onda. Ká dá apá àpagbè. Ṣòwe lélẹ̀. Kò ní kápá má nípa láti wù apá. Ká dá pàápàá. Ká dá pàápàá. Kò ní kápá má nípa láti wù apá. Ká dá pàápàá. Ká dá pàápàá. Kò ní kí ká ṣe àpàlápá. Ká ṣe àpàlápá. Ká dá pàápàá. Kò ní kí apá má nípa láti wù apá. Láti wù apá. Kí làwọn kó lè parí ẹ̀? Ẹ jẹ́ torí iṣẹ́ rí nǹkan tí mo máa ń wò nípa àwọn òwe tá a máa ń pa ni pé àìkọ àwọn òwe wa sílẹ̀ ló máa ń fà á tí báyìí ẹ̀yin ẹ ti lè ṣẹ̀dá òwe lọ́kan òjọ̀kan. Ó ní bí a ṣe máa pa òwe tèmi gbà pé téèyàn ò bá fi sọrí bí wọ́n ṣe ń pa ṣùgbọ́n tó bá fara tó súnmọ́ tó nítumọ̀ a ní láti gbà á. Mi rò pé ẹ̀yin lẹ mọ̀ nípa ṣùgbọ́n ṣé ẹ wo bẹ́ẹ̀. ló ń ṣe pé ó yé yín. mo fẹ́ ká fi torí àwa ló kàn àwa ni a lè ní àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa máa gùn lé láti máa tan èdè àti àṣà Yorùbá. Àwa náà ní láti lè fìdí múlẹ̀ láti sọ pé bá a ṣe fẹ́ kí ó ṣe máa lọ leléyìí torí àwọn tí wọ́n ṣáájú wa bí wọ́n ṣe fẹ́ kó ṣe lọ ní adébá. Tá bá wá ń sá tá à ń lọ́tìkọ̀ àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wọ́n máa ṣépè fún wa ni pé iṣẹ́ tó yẹ kán ti ṣe iṣẹ́ tó yẹ kán ti ṣe làwọn ṣe máa ṣe báyìí. Ó yẹ sísì tí a bá pa òwe èmi gbàgbọ́ pé tí ẹnìyẹn bá jánà ó lè jánà sí ìparí míì tó tún máa nítumọ̀ ju bí wọ́n ṣe ń pa lọ. Torí ọgbọ́n ọdún ni wèrè ẹ̀mí ni àwọn baba ńlá wa ti mọ̀ pé wọn ò gbọ́n tán pé ibi tán gbọ́n dé yìí o tó bá dọ̀la àwọn kan tún ń bọ̀ tó tún máa gbé yẹ̀wò tá tún sọ pé ó tún lọ báyìí. Tá bá ká dá pàápàá kò ní kí àpà má ní ipa láti hùwà àpà. Kí lẹ wò pé ó lè parí ẹ̀? n tó wá sí èmi lọ́kàn gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe yìí pé nítorí pé inú ẹ̀jẹ̀ nìwà àpà ń gbé. Mi ò gbọ́ rí o ṣùgbọ́n. Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ? Wọ́n ní nítorí inú àpà ni ìwà àpà wà ṣùgbọ́n inú ẹ̀jẹ̀ ni ìwà àpà ń gbé. Ṣé wọ́n yàtọ̀? Tí bá sọ pé ẹ ṣì ṣé mo lọ́pọlọ? Tá bá ru àròjinlẹ̀ àwọn òwe wa àti àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa gbé kalẹ̀ fún wa tá bá ru àròjinlẹ̀ mi rò pé ó le ṣùgbọ́n ó lè má wá rí bí wọ́n ṣe sọ ṣùgbọ́n a lè jiyàn nǹkan tẹ́ bá sọ tó bá jánà tó bá wà ní ìbámu ẹ̀. Ẹ jọ̀ọ́ bá mi pàtó fún wọn. Iṣẹ́ ọ̀lẹ ṣe gan ní pàtó. Oníṣòwò ni mí sì jẹ́ oníṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ ò lẹ ṣe? Amúnidára. Amúnidára.
mo fẹ́ràn aṣọ tẹ́ wọ̀ yìí o. ẹ ṣé mo dúpẹ́ torí mo mọ̀ pé yín náà ní lọ́pọ̀lọpọ̀. lọ́pọ̀lọpọ̀ wo. ẹni lọ́pọ̀lọpọ̀. kí ni. òun ló jẹ́ kí n lọ fún irú ilé tí mo wọ̀ pé kò lè jọ ti olóòtú mọ́. mo ti kọ́ wọ̀ kan o wọ́n ní kí n lọ bọ́ kí n lọ wọ̀ míì. bẹ́ẹ̀ni kò lè jọ ti tèmi. kò lè jọra ṣé o jọra báyìí. láàrin ìtàkùn ní ìyẹn bẹ́ẹ̀ni ẹ ṣé àyà mi ti wá ń já gan báyìí o. ẹ má jà àyà mi já ìtò wà wájú mi gan. ẹ mọ̀ bá mi parẹ́. ẹ bá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ ṣé kí n dá yín dúró ni. wọn kan jù àìlè wọn kan jù ibi tá a sùn sí la wà. ó yá kí ló sọ. ìbéèrè kẹrìndínlógójì orílẹ̀-ègbèje kí ni Yorùbá ń pè ní ìgàkè. ìgàkè. dòdòdò. ìgàkè. ṣé ó ní í ṣe pẹ̀lú òkè. rárá. ìgàkè ní sọ̀rọ̀ mo fẹ́ àwọn wo bí ọpọlọ mi lè gbé wá. bẹ́ẹ̀ni mo fẹ́ràn irú yín ni mo fẹ́ orí máa sọ ìbò tá lè máa sọ̀rọ̀ kí n kẹ́kọ̀ọ́ kẹ́yìn kájọ kọ́ra wa oyè yín bí ìgàkè yẹn kí lẹ wò pé kò ní í ṣe pẹ̀lú òkè kò ní í ṣe pẹ̀lú òkè. tí nǹkan bá ga ṣó ní í ṣe pẹ̀lú gíga. ìgà náà ni. òfófó ẹ bomi sùúrù mu. tó bá ti ń dé bí ìṣẹ́jú àyà ọgbọ̀n tó bá ti ń parí. orí lẹ ṣe bí wo ìgàkè ṣó ó jọ mọ́ pé kí nǹkan ga. àbí gàkè. kí lẹ pé gàkín. ẹ mọ̀. mi ò ṣe gbọ́ rí. ẹ gbọ́ rí. wọ́n lè ràn mí lọ́wọ́ ẹni sùúrù ṣọ́ lè ràn mí lọ́wọ́. ó ti parẹ́. àwọn akọ padà mo lè bá yín kọ ìsọwọ́kọ̀wé mi dà. ẹni sùúrù. wọ́n ti yọ. olófòfó ó dáa ó yá nìṣó lẹ̀. ó yẹ kẹ́ ẹ mọ̀ ṣé ẹ mọ̀. ṣé kọ́ríyàn ní dá kọ́ríyàn. abẹ́ ṣe gbé ẹ kò jọ bẹ́ẹ̀ yẹn. kí lẹ pé. àìrọ̀ o. ìjàkè. ìjàkí òun náà ní jàkí òun náà ló sísì tún ní jàkí jàkè. ìjàkí tó bá yẹ pé kò sí i yẹn níwájú ẹ̀. i tẹ̀sán yẹn a ní Yorùbá. ìjàkí i tó lọ́mọ lórí. olóòtú. ẹni sùúrù. ìjàkí àbí. jàkí lẹ pè. tó bá yẹ pé jàkí. àwọn sọ pé wọ́n ríyàn ní jàkí. wọ́n ríyàn jàkí. àwọn ò kí ń fi ikùn. àwọn ò kí ń fi ikùn. kọ́ padà fún un. wọ́n ní wọ́n ríyàn ní jàkí. ó dáa ẹ kọ́ padà fún un. a ti sọ̀rọ̀ lórí nǹkan tó jọ mọ́ báyìí pé èdè bí a ṣe ń lò ládùúgbò kọ̀ọ̀kan ó yàtọ̀. nǹkan náà tí mo fi ní kán kọ́ padà nìyẹn nítorí kò yẹ kó nira kò yẹ kó ṣòro nítorí Yorùbá bó ṣe kí ló ṣe fọ́n Yorùbá ò ṣe ẹ má wà fún mi o àti wádìí Yorùbá ó dàbí pé èèyàn fẹ́ wádìí Ọlọ́run torí tẹ́ bá ṣe mọ̀ tẹ́ tún wá mọ̀ lẹ máa mọ̀ pé ẹ mọ̀ nǹkan kan bí wọ́n ṣe ń pè ládùúgbò kan ó yàtọ̀ sí bọ́n ṣe ń pè ládùúgbò míì ṣé a máa wá sọ wípé torí pé Yorùbá àjùmọ̀ ló wà pé a ní gba bí wọ́n ṣe ń pè ládùúgbò kan ni rárá ó ní kí ni àkàrà tí wọ́n fẹ́ àgbàdo ṣe. àkàrà wo ń pa. àkàrà wo ń pa. kájú ẹ̀kọ́ gìrì. ṣápálá àti
àbàrí sápálá a tún pè ní tepo tiyọ̀ ńbàdàn. sápálá àti àbàrí sápálá ni mọ́ínmọ́ín tí wọ́n fi àgbàdo ṣe òun náà ni àbàrí. òun náà ni tepo tiyọ̀. tepo tiyọ̀ àbí ní bí ọ̀lẹ̀ tí wọ́n fi àgbàdo ṣe tí wọ́n fi ìyẹn wọn bí àbùdá ẹ̀ ni wọ́n fi ń polówó ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe wípé orúkọ yẹn ni ṣùgbọ́n àbàrí àti sápálá tí àwa bá pè lábàrí tí ẹ ní rárá sápálá ni wọ́n ń pè lọ́dọ̀ yín káwá lẹ́ẹ̀ṣì kò ní mọ́pọlọ wá tá a bá mọ nǹkan tẹ́ ń pè lọ́dọ̀ yín ó tún máa tàn fún àwọn ẹ̀yin tẹ́ ń kọ̀wé tẹ́ nímọ̀ tẹ́ ń tan èdè àti àṣà Yorùbá bí irú pé kán sọ pé òjòjò ọ̀gìnìtìn ara ò yá àárẹ̀ ṣe oyè yín nígbà tá a bá ń kọ̀wé ó máa dùn láti sọ wípé òjòjò tó ń ṣayé yìí kì í ṣe ọ̀gìnìtìn kékeré o àárẹ̀ yẹn òun ṣe nǹkan tí ó ṣe é fẹnu sọ o ṣé mọ̀ ó ń tàn lọ nìyẹn ìdí tí a fi ń kẹ́kọ̀ọ́ sí ìdí tí mo fi dá padà nìyẹn gbogbo nǹkan tí wọ́n ń pe àwọn ọ̀rọ̀ wọ̀nyí ní ibikíbi tá a bá ti wá tá a bá mú wá a tún lè máa jẹ́ kí a máa ní ìmọ̀ sí i tó dáa ẹ fún wọn. ìbéèrè karùnléní-ẹgbẹ̀sán ó ní kí ni Yorùbá ń pè ní dòmíní òkúrú òkúrú olùfẹ́ sọ pé àwọn ìbéèrè yìí rọ. òkúrú. yìí ṣe òkúrú o. dòmíní. tó ní ṣe pẹ̀lú nǹkan tó kúrú. rárá. ṣéyàn ni. kì í ṣèyàn. kí ni Yorùbá ń pè ní. ṣé ẹranko ni. kì í ṣe ẹranko. ẹyẹ. mo rẹ́yẹ tí kì í ṣe ẹyẹ níbi tó gbé fò lọ. igi tí mo rẹ́yẹ tí kì í ṣe ẹyẹ níbi tó ń fò lọ nígbà tó ń fò lọ. igi tí kì í ṣe igi ló bà lé. Pàṣọ. igi. kì í ṣe igi. kílẹ̀ tẹ́ wá ń kọrin yẹ. kílẹ̀ tẹ́ ń kọrin igi tẹ́ ń kọrin yẹ. ṣé kí n má kọrin ni. nígbà tẹ́ sọ pé ṣẹ́ yẹ ni mo ní mo rẹ́yẹ tí kì í ṣe yẹ. ẹkọrin tó jọmọ ní sùúrù olófòfò. ṣé kò gbìyànjú ni. olófòfò ti gbìyànjú. ara olófòfò balẹ̀ lónìí. ààrẹ balẹ̀ kò rí nǹkan parẹ́. kèé balẹ̀ tó báyìí. kèé balẹ̀. òkúrú ó yá olóòtú. kò kúrú. kò kúrú. ẹni ṣó kúrú mo ní kò kúrú. kì í sì ṣe òkú tó ti kú. òkú tó ti kú kò lẹ́yìn ọ́ o Jésù torí pé mo wà ìyàn o. ara yìí ti balẹ̀ báyìí. òkú kò lè yan ó yẹ sọ. òkúta ni. òkúrú. mi ò gbọ́ rí ká má parọ́. òkúta tí àwọn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan àwọn alágbẹ̀dẹ òun náà máa fi ń rọ irin òun náà ni wọ́n fi ń òun náà ni irin wà ń bẹ̀. òkúta tó fi ń rọrin. òun náà ni òun náà láti fi ń mú òun náà ibẹ̀ náà láti ti ń yọrin. ẹ mọ̀ ẹ ti mọ̀. ṣé lórúkọ mi. mi ò tí mo mọ̀ nísìn bí mi ò tí báyìí mi ò mọ̀ bóyá olórúkọ mi ṣùgbọ́n mo mọ̀ pé bí yangi. mo ń ta bá ń sọ nǹkan tó jọ mọ́ àgbẹ̀dẹ kí ká sọ ẹ̀mú òòlù mi ò gbókòó rẹ̀. ó ní ṣé mọ̀ pé nínú wíwá náà ni a ti ń rí nǹkan mi a sọ pé kí ló dé. ṣé mọ̀
ìdàrọ̀ mo mọ̀ ìdàrọ̀. tó bá ti wá jó tán yóò wá dídàrọ̀. ẹ ṣeun. owó kì í síbẹ̀ o ìyá mi téèyàn bá ń ṣọmọ onínàkúnà. onínàkúnà làwọn ọgbà wa táwa ń bí lẹnu wá fẹ́. ẹni yín fẹ́. ẹ fẹ́. onínàkúnà ni wá. ẹ ṣe. kí ni. ìbéèrè 19. lẹ́gbàá. kí ni Yorùbá ń pè ní. mídò. pákùn. tàbí pátùn. pákùn tèmi mọ̀ ní téèyàn bá pa ikùn téèyàn pánú. tó bá yóò kó pánú kó má yọ kù bọ́ńbọ́n torí páyé gbẹ̀gẹ́. pákùn. ṣé ẹ mọ̀ ẹ mọ̀. pákùn. pákùn àbí pátùn. kì í ṣe pákó olùfùfù. ìkan ló lè jẹ́ ní méjèèjì. pákùn. wọ́n ní tí babaláwo ó ní í ṣe pẹ̀lú okùn. tí babaláwo ó yẹ ẹ̀sán tẹ́fẹ̀sán. wọ́n tí babaláwo bá jí á rántí ọpọ́n Ifá. wọ́n ní tí akọ̀pẹ́ bá jí kò ní fìgbà sẹ́yìn tó ṣèrè bá ń lọ sóde yóò ṣèrántí àwọn agbẹrin kéré wọn fi lárinrin ẹ̀yin òṣèré tí ń bẹ lóde àkókò yìí mo kí n tó mú nǹkan mo jìbà fún ọ̀gá wọn mo jìbà fún ọba aládé gogo. ní gbogbo ewu tí mo gbà lẹ̀ yẹn ìgbà ńlẹ́rí mú ní gbogbo ẹ̀. torí ẹni ṣe pẹ̀lú okùn. àbọ̀pẹ̀lẹ̀ ni. ṣọ́pẹ̀lẹ̀ ni. rárá. ẹ̀sọ́ babaláwo náà ló jẹ́ ń bẹ̀rù. bẹ́ẹ̀ ni ìgbà ni wọ́n gbà kì í ṣe ìgbà ní gángan o òun ni wọ́n fi ń ṣe ìgbà tí wọ́n fi ń gun ọ̀pẹ kì í ṣe ìgbà yẹn gangan. ó kọ̀ gbójú okùn lọ iṣẹ́ mọ̀ pé wọ́n ní ẹni agbójú okùn lé kò jẹ́ ẹni àgbà ni àkópọ̀ àlọ́pọ̀ okùn ẹjẹ́ àtúkì nìyẹn ẹni agbójú okùn lé kò jẹ́ ẹni àgbà báwọn olóòtú ìyá rẹ̀ ẹni tá agbójú okùn lé kò jẹ́ ẹni àgbà ìtumọ̀ rẹ̀ tó lọ sàn án ni pé ibi tó bá yẹ kán ti báyàn kán báyàn ń bẹ kan wá lọ mọ bá olóòtú níbi pé wá ń ṣèbò wá ní ìyá gbójú okùn yóò mọ̀ jẹ́ náà yín ọlálẹ́ kan náà tó yá bá ń bí. kí ni à ń sọ̀rọ̀ okùn à ń sọ̀rọ̀ àgbà kí ni Yorùbá ń pè ní ẹ̀gbọ̀. ẹ̀gbọ̀. ẹ̀gbọ̀ kì í ṣe ọ̀gbọ̀ o. kì í ṣe ọ̀gbọ̀. èmi lọ̀gbọ̀ láàrin yín bí n sìn. ọ̀gbọ̀ kan ní awo gidi. èmi níbo. awo. lóya kí ni ẹ̀gbọ̀. ta ṣe mọ̀. ṣẹ́gbọ̀ wà láàrin wa ń bí. rárá o kì í ṣèyàn. ẹ̀gbọ̀. nínú bá a ṣe ń báwo mo ṣe lè sọ kí sísì báwo mo ṣe lè. kò sí ọ̀rọ̀ kan ní. ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀. olóòfó ẹ̀gbọ̀ ó yẹ ṣe ń tẹ́ tó ṣe yẹn àárín méjì. ẹ̀gbọ̀ ni. ó dùn mí ó máa dùn mí tẹ́ bá. ẹ dúró ẹ jẹ́ kí n tún nǹkan tí wọ́n ń ṣọwọ́ kan báyìí. ṣé àgékùgì ni àbí. ẹ dúró ní sùúrù. ǹjẹ́ omi kẹgbà. ẹ tì mí síwájú ẹ fún mi níta jí ẹ má wà bí. ẹ fún mi níta jí. wọ́n ní sùúrù
ẹ dúró. ó dùn mí. Bójú yín. Ọmì. Ọmì lè gbọ́. Tó bá mẹ́kẹ́ wọ́n ní kò sí. Téèyàn bá tá omi lẹ̀ gbọ́. Èdè yẹn ṣèdè àjùmọ̀lò. Àjùmọ̀lò tó bá mẹ́kẹ́. Àjùmọ̀lò kọ́. Wọ́n á ná ta omi. Wọ́n ń ta omi fún ayò bíi kínní ṣùgbọ́n tó bá mẹ́kẹ́ ẹ̀gbọ́n máa ń lò fún. Kò ń ṣe pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù A àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù B wọ́n ta ẹ̀gbọ́ kò sẹ́gbọ̀ níyẹn ṣùgbọ́n tí wọ́n bá jìjàkadì. Ẹ̀gbọ́ ṣe ń tó gbọ́rí wà nínú ìdí Yorùbá mọ̀ ṣàgbé. Ọgbọgba yẹn ni ẹ̀gbọ́ inú ó dàbí. Ọgbà. Ó dàbí téèyàn sọ pé olólùfẹ́ ni. Bẹ́ẹ̀ni olóòní wọ́n gé kúrò. Wọ́n sun. Ẹ̀gbọ́. Ṣùgbọ́n kì í ṣe pé gẹ́gẹ́ mo ṣe sọ a lè lò fún mo kọ́ta mo kó pé o ọ̀tá ń jẹ́ o èmi àti olófòfò àtẹ̀gbọ̀ wọn ò lè tẹ̀gbọ̀ wọ́n lè tọ̀ mí kò lọ fún àyẹn mo gbọ́. Mo ní kò lọ fún yẹn kò lọ fún ìyẹn ẹ wọnú mi ẹ wọnú mi mọ́rọ̀ jáde. Ìbéèrè 5 wọ́n ní kí ni ìyàtọ̀ láàrin dòmí òpé àti òpè. Òpè ẹni tí ò dá kan mọ̀. Òpé yẹn ni mo nílò láti farabalẹ̀. Ta ló mọ̀? Òpé ẹ lò lọ́rọ̀. Ó jọ mi. Ẹ lò lọ́rọ̀. Ó jọ mọ́ kí ni? Òpé. Ó jọ mọ́ ó ní í ṣe pẹ̀lú eégún. Orúkọ mi pọ̀ fún. Orúkọ mi pọ̀ fún. Tẹ́ bá dárúkọ mi fún. Ó jọ mọ́ eégún. Kò lẹ́yìn ṣaṣọ eégún. Kì í ṣaṣọ eégún. Ṣé lára àwọn tí ó ń tẹ̀lé eégún ni? Ṣé lára àwọn tó ń tẹ̀lé eégún? Ṣé kì í ṣalágbà? Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Ẹ ṣé. Ṣé wèrè tó gbẹ̀yìn lẹ́yìn? Oya mo rò pé lè ló gbẹ̀yìn ni ẹjá kò tiẹ̀ sọ̀rọ̀ báwo lẹ ṣe rí kí ló dé. Mo ṣe rí kiri ṣé aṣọ yín ó rẹwà. Ó rẹwà. Mi ò sọ̀rọ̀ ní. Àyíká yín náà sì rẹwà. Mi ò sọ̀rọ̀ ọ̀yà ìtẹ̀síwájú mi ò sọ̀rọ̀ nípa ìwé mo sọ̀rọ̀ nípa. Mo fẹ́ kí yín kù náwó. Ẹ ṣé gan ni. Owó lẹ́nu ó sì rẹwà dáadáa. Tẹ̀lé pé àwọn akèrègbè lẹ́sọ kókè láì sọ mọ̀tì tó bá gbé iṣẹ́ tó dá akèrègbè lórí. Kí ni ẹni ìbéèrè 17 ó lé ní ẹgbẹ̀je olóòtú aṣọ mi dà. Èmi lẹ bú tó yẹn. Irọ́ o èmi kẹ̀. Èmi lẹ sọ pé láì ṣọ́ọ̀bù tí tó dá akèrègbè borí bá mi yọ lórí rẹ̀. Àjọsọ báyìí. Ó dẹ̀ dùn mí ṣá ó dùn mí. Ó wọlé sí mi lákínyẹmí ara. Tí o bá ní oya. Wọ́n ní tí Yorùbá bá ní ènìyàn Mido dégè ó dá ègè àbí wọ́n tún kọ́ mi. Kí ló túmọ̀ sí? Ó dégè ló túmọ̀ sí. Kí ló túmọ̀ sí? Ṣé ẹ mọ̀?
wọ́n bá léèyàn dégè. Ó jẹ mẹ́wìí ó jẹ mẹ́rin. Ṣé kí n pé yàn ó jọ mẹ́wìí ó jọ mẹ́rin? Ṣé kí n ṣe bí oríkì? Ó dáa tẹ́ bá ní dégè àbí dégbè. Dégbè, égbè. Orin náà ń gbè. Kéèyàn dá gbè. Ó dá gbè. Àbí dégbè. Ṣé bí ó ń dá kọ? Ó ń dá kọ. Òun fúnra rẹ̀ ló ń kọ. Òun fúnra rẹ̀ ló ń gbè. Òun ló ń dá ló ń gbè. Òun ló ń kọ, òun ló ń gbé, òun ló ń kọ, òun ló ń gbé, òun dégbè nìyẹn. Ẹ ṣe olóòtú. Ó mà ṣe o. Erin kú wàhálà bọ́bẹ̀. Eré bẹ́ẹ̀dùn lẹ̀. Ó di ọ̀lẹ. Rárá o, ẹ gbọ́. Eléyìí ká má ẹni sùúrù mo máa ń sọ fáwọn èèyàn kì í ṣe nípa owó tẹ máa mú kúrò ṣùgbọ́n ìmọ̀ tí a jọ fúnra wa ìyẹn gangan ni kókó. Mo ti rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n nímọ̀ wọ́n ṣe nǹkan tó jọ mọ́ èdè àti àṣà Yorùbá ṣùgbọ́n wọn ò fẹ́ wá sí Másọ̀yìnbó nítorí wọ́n wò pé máa lọ sọ Gẹ̀ẹ́sì máa kọ̀ wò títí èmi mo sì sọ lẹ́nìí èmi kí tó kúrò láyé yìí mo máa wá sí Másọ̀yìnbó. Ṣé mo máa ṣe lótú títí aláìláìdì? Ìwúre wa àdúrà wa ni wípé kí nǹkan tá à ń ṣe má parun. Lọ́jọ́ kan èèyàn kan ló máa jókòó síbí kémi tó lọ o máa jókòó tí wọ́n máa béèrè lọ́wọ́ mi tèmi náà máa ṣàṣìṣe mo lè ṣàṣìṣe ṣùgbọ́n nǹkan míì tí n bá sọ ó tún máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn èèyàn tá bá wà nígbà yẹn ó máa wù mí ṣé kò ní wù ẹ́ ni Ọlọ́run ó di dandan. Ẹ ṣé àdúpẹ́. Inú mi dùn láti gbàlejò yín o. A ti kọ̀wé. Mo rí lórí fọ́nrán yín. Ẹ rí kí ló wáyé ẹ ní sùúrù ẹ jẹ́ ń sọ̀rọ̀ wọ́n pa pòun mọ́ agogo lẹ́nu. Ìwé wa ti jáde kí ló wáyé ìkú ìṣèwé tó wú púpọ̀ tó jẹ́ ìwé tó jẹ́ pé ẹ lè jókòó kẹ́ ka gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan ni. Yorùbá rèé akọ́ ní Gẹ̀ẹ́sì náà ẹ máa fi ìmọ̀ méjèèjì ẹ máa fi kúnra wọn láti lè jẹ́ kí ẹ ní òye tó wà ń bẹ̀. Nǹkan tí mo fẹ́ ṣe ni wípé mo fẹ́ fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan àwọn ọmọ ilé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ilé ẹ̀kọ́ gíga tẹ́ bá fẹ́ rà tí ẹ fẹ́ rẹ ẹgbẹ̀rún kan ẹgbẹ̀rún méjì ẹgbẹ̀rún mẹ́wàá jù bẹ́ẹ̀ lọ ẹ kàn sí wa kí èmi fúnra mi ni mo máa kó lọ sí àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyẹn tí a máa fún wọn a máa kà fún wọn àmọ́ torí gbogbo wa la wáyé nǹkan kò dẹ̀ ní í ṣe nǹkan tó lọ kà nílé ẹ̀kọ́ nǹkan tí mo lọ kà nílé ẹ̀kọ́ jìnnà sí nǹkan tí mò ń ṣe báyìí kò kàn tí ẹ fara jọra wọn rárá ṣùgbọ́n inú mi dùn pé mò ń ṣe nǹkan tí mo wáyé nǹkan tí ìwé ìdálé lórí nìyẹn ẹ jọ̀ọ́ ẹ ra ẹ kàn sí wa ẹ ṣé gan ni kí ni màá fún yín báyìí màá fi ṣe ẹgbẹ̀rún lọ́nà igba màá fi ṣe ẹgbẹ̀rún lọ́nà igba. mo mú ẹ̀bùn kékeré kan wá fún yín. wọ́n kó ẹ̀bùn wá fún wa ó yá ń dà. Títò lóòtú ni kẹ́ kọ́kọ́ bá mi gbé wá. Ti tèmi wọ́n ní kẹ́ gbé tèmi. Ó yàtọ̀ wọn ni. Eléyìí. Ẹ tu wò. Kí n tu wò. Kí ló dé o fẹ́ dànù. Ẹni kí n wọṣẹ́ sá. Ó kàn dùn mí wípé ọ̀pá mẹ́fà ló wà níbí. Ọ̀pá mẹ́fà. Mo mọ̀ pé agbádá lè máa ń. Ni mo máa ń wọ̀. Lè máa ń. Ṣùgbọ́n ẹ bá mi fìfẹ́ wọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni
mo máa wò. Ẹ̀ṣẹ̀ ọdúnpẹ́. Dọ̀tí kájẹ pa kó lè jọ bọ̀tí. Ó jọ. Ọ̀gá wa. Òróró wà ńbẹ̀. Òróró. Bẹ́ẹ̀ni, òróró ìpara. Òróró ìpara. Bẹ́ẹ̀ni. Eléyìí náà ńkọ́? Adé àgbọn. Adé àgbọn. Ògidì. Ìpara náà. Bẹ́ẹ̀ni, ẹ lè dààmú ìpara tẹ́ bá ti ń lò lọ́wọ́ báyìí náà. Yóò ṣiṣẹ́ pọ̀. Ṣé tá a bá so yín mọ́ fọ́nrán yìí wọ́n máa rí ibi tí wọ́n ti máa rà? Àtàṣọ náà gbogbo ẹ̀ náà. Lẹ́ńtà ó dáa. Eléyìí mo rò pé bí ẹ lè máa fún àwọn èèyàn tó bá wá sórí ètò. Ó ń dà. Àwọn ṣòkòtò kẹ̀m̀bẹ̀. Ṣòkòtò kẹ̀m̀bẹ̀. Lórúkọ tí wọ́n fi àǹkárá ṣe. Ó dáa. Oríṣiríṣi lọ́wọ́. Ó dáa. Kan tó ṣe torí ètò. Tí wọ́n wà lọ́tọ̀. Tí wọ́n wà lọ́tọ̀. Ìyá àtẹ̀sọ yẹn. Mo ní àà ni mo sọ. Àà ni mo sọ. Mi ì lè parọ́. Àà ni mo sọ. Mo ní àà tí wọ́n wà lọ́tọ̀. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ó wà níbí tí wọ́n bá fẹ́ rà ṣé o tẹ̀ mọ́ wọn á rí ó dà kí kán lè bá yín dòwò pọ̀. Wọ́n wọ́ mi kí n já lọlé. Ṣé wọ́n rò pé mo bá ṣe kà fún yín wọ́n mọ̀ pé ọ̀rẹ́ ni wá wọ́n mọ̀ pé ọ̀rẹ́ ni wá wọ́n rò pé mo bá ṣe kà fún yín. Ẹ ṣé gan ni, inú mi dùn láti gbàlejò yín, ẹ ṣé gan ni o, ẹ ṣé mo dúpẹ́ pé ẹ wá lẹ́nìí lágbára Ọlọ́run. Ẹ fi nǹkan tá a sọ yẹn sọ́kàn, olùkọ́ wa ẹ fi sọ́kàn, ẹ rò ó tó bá jẹ́ nǹkan tí a lè ṣe. Mo ní àgbàlá níbí tí a lè lò tó bá dẹ̀ jẹ́ bòmíì ni tá a lè ti pàdé. Inú mi á dùn láti rí i pé bá mi fún mi ní kíní ẹ̀bùn yẹn. Ìyẹn ń kọ́. Tó bá yẹ pé ẹ lọ pẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan bá ní kí ilé yan by pod pé kán fún yín níyàn fún ọdún kan. Ẹ má ṣe ọdún kan, ẹ ṣe tòní. Ẹ ṣe tòní. Ẹ jọ owó èwo ló bá ọ̀rọ̀ yẹn mu. Ẹ yá mi lówó kan náà. Ẹ má ṣe ọdún kan, ẹ ṣe tòní. Ó yá. Òwe kan wà ńbẹ̀. Tó bá mu. Ìgbọ́dọ̀ pé yín láláì nìkan ṣe tí dá parí oṣù torí mo mọ̀ pé ní í ṣe. Ṣùgbọ́n ẹ ṣe tòní olóòtú ẹ bá ń gbẹ́bùn. Ẹ jọ ẹ bá mi gbé fún wọn. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, inú mi dùn láti gbàlejò yín o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tòní o, á tún fún wa lóore ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. Tẹ́ bá fẹ́ kópa abẹ fẹ́ gbọ́ wa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ́ fi ń wà ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi, èjì ọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ Ajígbàgbà rẹ̀ Arẹ́gbẹ́dì sọ́dọ̀ fi roko Arẹ́gbẹ́dì ọ̀rọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀ fún gàdá ṣẹ́rù bá mi èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà máa sọ yìí.